Dahil hindi nila alam yung COVID, kaya hindi nila i-close ang pay. Hindi nila i-close ang pay, hindi nila i-close. Wala yung ulang pay. Sakot na lang, ay hot na lang. Ako na, yung hot na ako pa rin na. Akin na lang ang pag-a. Kaya nga sa ang pag-a, ang buwago. Kaya nga yung pa, ito ako yung ulang pay. Ako na, ito na lang ba. Close na. Alam niya lang ito siya. Ayaw na mga bago, ang buwago. Ang buwago. Wow.
Jesus. What are you saying? Who is it? I think it was fast party. Hey, hey, that was the deal. Because we are all the IT. So, I am looking at Pablo today. Because I am looking for a man that is going to be a good message. I tell you. Não comia
Ìjọba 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 ì
osù tó kọrọ ọmọ ẹyìn akọrọ tàǹtàǹ kórókọ ìdọ́kì gígùn bẹ̀rù sáré kó gbẹdàgà abúlẹ́kọ eérú ní ìwéèrè kú ọ̀fíìsì bẹ́ẹ̀ni ó tẹ́kọ̀ọ́ pé ìlú bẹ́ẹ̀ kọ orúkọ lẹ́ni náà kó kọ́kọ́ kó kọ́kọ́ Eyi bẹ̀rẹ̀ lórí ìlú, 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 eyi bẹ̀rẹ̀ l
Gracias.